oruko mi ni mo fi afalabi olawale mo nbe yin ololufe mi ni le loko loke okun wi pe e ma ba wa subscribe sori oru omeni owo tv wi ke ma wo ni gba gbogbo o ko ni logun o ko ni loye te ba wo ni gba gbogbo ogbon baba ogbon oyi baba oyi le mo ma ba pade nbe ma te ku nbe.